Akoni. Happy birthday, my love. From the moment you came into my life, I knew I had found something truly special. Ahmed, Omanifowoshe, Omo Pataki. You are my heart's desire, my king, and the one who makes my world complete. Your strength, wisdom, and the beauty of your Awori roots shines through in everything you do. Watching you with our children, Jamal and Jabira, fills me with endless pride and joy. You are the best father, husband, and partner I could ever ask for. On your special day, I want you to know just how deeply I love you and how grateful I am for every moment we share. You are my everything now and always, forever yours. Muinot, Omo Awori. Kitigbe o, ogbere, kitigbe o, ogbere. Odile oṣù Àkẹsán ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ́rin. Ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó. Ẹ̀ǹkùlé ọlọ́kọ̀ aṣèjìgbára lẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ àtọ̀ yẹbẹ lójú omi. Ọmọ ká fọ̀pá wa, ká fàjẹ́ wa, ká dọ̀panu, ká dàjẹnu, ká fọ̀gèdègèdè ọwọ́ wa kò délé ìṣẹ́rin. Ọmọ arúgbó òde yìí ti ń fàyàfà. Bákẹ̀sán ò ga jugo, bí ò ga ju kùkùté. Bó bá ti ní bá àmúlé lọ́wọ́ pélébé kékeré. Ọdẹ ni bàbá yín ṣe. Ẹ̀yin lọ́mọ àgbẹ̀bí ayé ọmọ àgbẹ̀bí ọ̀run. Wọ́n yìí gbowó ọkọ̀ lọ́wọ́ oṣù. Èèyàn tó bá gbowó ọkọ̀ lọ́wọ́ ẹ̀yìn. Onítọ̀wọ́ akọ́tọ̀pá tẹ̀jẹ̀ àgbọ̀ ọ̀run lọ ni. Àkẹ́sàn ńlẹ́ ọmọ àgbẹ̀bí òmùwẹ̀. Ọmọ anífowóṣe. Ìwọ lọmọ oṣù pálẹ̀. Ẹ pé ogún. Ọwọ́ baba ńlá kú bàbá ẹni tó bá tó. Ẹ pé ó wá tún ń ṣe nílé bàbá yìí. Ọmọ àgbẹ̀bí ayé ọmọ àgbẹ̀bí ọ̀run. Inú igbó lọ̀rọ̀ ó gbé. Ìgbẹ́ lọ̀rọ̀ ó sùn. Ọ̀bàyéjẹ́ èèyàn ni ó tẹ lọ́rọ̀ wọnú igbó lọ. Nílé yín ẹ̀yin lọmọ orò ń jẹ, orò ń mu, orò ń ṣe wọ́sọ̀wọ́sọ̀, wọ́sọ̀wọ́sọ̀. Àwọ̀ egúngún lobìnrin lè ṣe. Àwọ̀ gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. Bóbìnrin bá fojú kòrò yóò sì gbé lọ. Oṣù Àkẹsán lé ọmọ àgbẹ̀bí òmùwẹ̀. Ọmọ Èkó lé ọmọ anífowóṣe akọni o. Èkó aró mi sálẹ̀ ẹgbẹ́lẹ́gbẹ́. Èkó aró dẹdẹ mọ̀mọ́ já. Kájẹ̀bàjẹ̀bà kájẹ̀fẹ̀ṣẹ̀lù. Èèyàn tó bá gbé kó tí ò gbọ́n ọgbọ́n olúwa rẹ̀. Ọ̀dọ̀ ọ̀run alákejì nílé bàbá wọ̀. Mùyínà aya rẹ̀ ló ní mọ̀ pé ọ́ bí ológun ẹrú. Ó ní Àmọ̀kẹ́ wá bá ń kọ́kọ́ mi tí ń ṣọjọ́ òbí lò ní ọkọ ni. Ọkọlọkọ mi, ọkọlọkọ mi, ọkọ mi ìṣọ́kọ olóṣì o. Ọkọlọkọ mi, Àkànní o. Ó ṣọdún ọdún yìí kọ́ lóun má fọ ọdún èyí ṣe mọ́kọ Mùyínà. Bàbá Jamal, Bàbá Jabira, àṣeyí ṣá ọmọdún owó, ọdún ọlá, ọdún re, ọdún dùnú. Kẹ́ẹ̀pẹ́ láyé kojú ẹ̀yin mọ̀ ṣe ríbi. Kẹ́ẹ̀jọ pẹ́pẹ́pẹ́ nínú owó, nínú ọlá, nínú ìfọ̀kànbalẹ̀ ni. Ìwòye àmọ́dún kẹ́ẹ̀túnjọ ṣọdún èyí láṣẹ Elédùmarè ọba. Àṣọdúnmọ́dún làwa àṣọdúnmọ́dún. Àṣòròmọ́rò làwa àṣòròmọ́rò. Ọmọ Èkó pàtàkì, ọmọ Awori, Kitigbe o, ogbere, Kitigbe o, ogbere. Àṣeyí ṣá ọmọdún owó, ọdún ọlá, ọdún dùnú, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Àmọ̀kẹ́ lèmi ń jẹ́ ọmọ bàbá Abílí. Ọmọ ojú ló bá ṣe méjì wá wo rẹsẹ̀ ló bá ṣe méjì wọn àyẹ̀nù. Ìbàdí ló bá ṣe méjì wọn àjò òkó téńté lé bàbá tó bí mi lọ́mọ.